lórí ọ̀rọ̀ àwọn tó wà láhàámọ́ àwọn ajínigbé ẹgbẹ́ PDP ìpínlẹ̀ Kwara sọ̀fọ̀rọ̀ sí gómìnà Abdulrazak. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Kwara ti kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kú oríire lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ mọ́kàndínláàádọ́ta tí wọ́n jí gbé. Ó sì sọ pé ìtúsílẹ̀ náà fi hàn pé gómìnà Abdulrahman Abdulrazak kùnà láti kojú ọ̀rọ̀ ààbò nípínlẹ̀ àwọn. Ẹgbẹ́ òṣèlú alátakò náà tún fi ìbànújẹ́ wọn hàn pé àwọn ènìyàn agbègbè Wòrò tó lé ní 111 tí wọ́n jí gbé lásìkò ìkọlù àwọn ajínigbé ní ọjọ́ 7 oṣù kejì ọdún 2026 kò tíì gba òmìnira lẹ́yìn oṣù 5 àti jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti lò ní àkàtà àwọn agbébọn. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà Olúṣẹ́gun Olúṣọlá Adéwárá fọwọ́ sí PDP sọ pé ìtúsílẹ̀ àwọn ènìyàn náà nípínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ àbájáde ìfọkànsìn àwọn aráàlú, ìtara láti ọ̀dọ̀ àwọn oníròyìn àti ohun tí wọ́n ń pè ní adarí tó dáhùn sí ọ̀rọ̀ ìlú láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Ẹgbẹ́ náà sọ pé Mákindé fi hàn pé ó jẹ́ adarí tó ní ojúṣe nípa gbígba ìbáwí àwọn aráàlú gẹ́gẹ́ bí ìwúrí láti fi kún akitiyan rẹ̀ láti gba àwọn ènìyàn náà sílẹ̀. Nígbà tí wọ́n ń fi ohun tó ṣẹlẹ̀ náà wé ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, PDP fẹ̀sùn kan gómìnà Abdulrazak pé kò fi ọ̀rọ̀ gbígba àwọn ènìyàn Wòrò sí ipò pàtàkì. Wọ́n sọ pé àwọn aboyún, àwọn ìyá tó ń fún ọmọ ní ọmú àtàwọn ọmọdé wà nínú àwọn tí wọ́n jí gbé lásìkò ìkọlù náà, èyí tó tún gba ẹ̀mí àwọn èèyàn tó lé ní 200. Ẹgbẹ́ PDP tó sọ pé ìtúsílẹ̀ tó wáyé ní Ọ̀yọ́ fi hàn pé gómìnà Mákindé ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò nígbà tí wọ́n fẹ̀sùn kàn ìjọba Kwara pé kò fi irú ìfọkànsìn àti ìtara bẹ́ẹ̀ hàn. Ẹgbẹ́ náà tún bẹnu àtẹ́lù bí ìjọba Kwara ṣe ń gbógun ti àwọn olùfẹ̀hónúhàn àlàáfíà, wọ́n sì ní àwọn àgbàlagbà obìnrin tó jáde láti fẹ̀hónúhàn lórí àwọn ènìyàn Wòrò tí wọ́n jí gbé ni wọ́n kọlù lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ń pè ní ọmọ ìta ilé ìjọba ní Ìlọrin. Lákòótán, ẹgbẹ́ náà pe gómìnà Abdulrazak láti kọ́ ẹ̀kọ́ nínú ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ kó sì mú akitiyan rẹ̀ lè ṣe láti gba àwọn ènìyàn Wòrò àti gbogbo àwọn mìíràn tó wà nígbèkùn àwọn agbébọn sílẹ̀. PDP tún pe àwọn oníròyìn, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ aráàlú, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìpínlẹ̀ Kwara láti máa béèrè fún àlàyé kíkún látọ̀dọ̀ ìjọba.